Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Bólúwa ti fẹ́ ló ń sọjọ́ bí. Ẹja bàjọ́ ẹja bàyọ̀ ẹjẹ́ yábàjọ́ ọmọ owó ṣeré ní wàṣọ̀bọ̀ ọdún láyé. Àpáta dé mo dé pẹ̀lú àṣàyàn ọ̀rọ̀ orí ewì mi tó ń túkú kàkúkà. Lónìí ọjọ́ ìbí ọmọ owó ṣe é ní Joshua. Máa wọlé máa rọra ọkùnrin ọ̀rọ̀ dandan níyùn abẹ́yìn funfun bí ìtẹ̀kùn abojúyoyo bí nàálẹ̀. Ó nínú rẹ̀ ó níwà èrè ó ní tẹríba jẹ́jẹ́ ló lọ jẹ́jẹ́ ló ń ṣe ọgbọ́mọdé ṣe ó ń bẹ̀rù àgbà. Ọmọ ológo tó yàtọ̀ sọ́mọ ọlọ́tọ̀. Ó kú ọdún ọjọ́ ìbí tòní. Ìgbàrà odò ní ṣe lé bàbá tó bí ọlọ́mọ ńlá ọmọ ẹlẹ́yẹ. Ìwọ lọmọ olúgbẹ́yẹ láti ìsàjẹ́. Ìwọ lọmọ ẹyẹ kìí ṣe wẹ́yẹ̀wẹ́yẹ àti dọ́rẹ́ òkú lọ́dọ̀ ìgbàrà odò. Ìwọ lọmọ kálọ̀kábọ̀ mo rọ̀ náà fi. Ìwọ lọmọ èkó ilé òsèmi. Ìwọ lọmọ òrìgbẹ́lúlé ìlàkọ̀yìn bá jẹ kàn tí a ṣẹja omi. Ìwọ lọmọ onípẹ̀tẹ́sì gogoro. Mo kí a kú ọdún àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè. Èèyàn tó bá ní kó mọ́ ṣàmọ́dún ẹni tó bá ní kó mọ́ pẹ̀láyé ẹ̀yà kàlà ni ó mọ̀ sí kú wọn. Ó sọdún èyí wá ṣèmí ìsìnbólúwa tí mẹ́tẹ́mi rẹ̀ ò sì yí padà. Happy birthday to you now and I wish you long life and prosperity. Bóyá bá ṣe tán á padà sínú kókó ògì bá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tán á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti má dé gbogbo ilẹ̀ kílẹ̀. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more.